àmì àmì ni ẹ ṣe àmì àmì ni ẹ ṣe. àmì àmì ni ẹ ṣe àmì àmì ni ẹ ṣe. àwọn ṣàdúrà ní sẹ́yìn o àmì àmì ni ẹ ṣe. ṣé òun ní ṣàdúrà àjùmọ̀lá àmì àmì ni ẹ ṣe. ìbẹ̀rẹ̀ tí a kẹ́rà jẹ́ ká sọ àmì àmì ni ẹ ṣe. ẹ jẹ́ ká máa lọ Àrẹ̀mọ Pasuma wọn dàrẹ́ Adigun Sàràfà èmi jẹ́ lọ́bàlọ́bà Àrẹ̀mọ Dálábùjì Adigun Sàràfà lọ́mọ jẹ́. eré lọ́bàlọ́bà náà rè kábíyèsí kádébá lórí kí bàtà pẹ́ ẹlẹ́sẹ̀ yọba. ẹ jẹ pẹpẹpẹ kẹ ẹ má ṣe wálé lọ́wọ́ bá. gbogbo owó bàbá ẹ kú kálẹ̀ níbẹ̀ yẹn kábíyèsí ọbalàgbé ẹ kú kálẹ̀ níbẹ̀ yẹn lọ́kàbíyèsí bàbá ìdílé. ẹ̀sọ́ fún ọgbẹ́ tó ọba o ọba tó dé. ẹ ọgbọ́n wo èmi ṣe bá o tó ọba o ọba tó. ẹ̀bùn kalẹ̀ kábíyèsí ọba aláṣẹ ẹ̀pẹ́ gbogbo kábíyèsí wo kí kúlé sáré àyàdé kúlé o onígbòkó bàbá kú kálẹ̀ níbẹ̀ kú kálẹ̀ bàbá kò sílé aláàánú èèyàn kò sílé kú kálẹ̀ èèyàn Pasuma ní Ajíbọ́lá. Àrẹ̀mọ Pasuma wọn dà rẹ o Adigun Sàràfà èmi jẹ kí ni wọ́n ti wí. Àrẹ̀mọ Dálábùjì rẹ o Adigun Sàràfà lọ́mọ jẹ. àwọn ọlọ́ba ọmọ Mùsùlùmí náà ló kú jọba ìlú tí ọlọ́ba ẹ̀ máa kú òsì. àwọn ọlọ́ba ọmọ Mùsùlùmí náà ló kú jọba ìlú tí ọlọ́ba ẹ̀ máa kú ìyá. àwọn ọlọ́ba ọmọ Mùsùlùmí náà ló kú jọba. Sàràfà Adigun ọmọ gbọ́n ní mí ọmọ tẹ́kùn ní ìyẹ̀kùn ní òjò. Àrẹ̀mọ gàbí ọba mi dọ́ni ọba kọrin ọmọ ọgbẹ́lẹ̀ àtọ́bíṣẹ́ ogun rọ́ọ̀nì ní Adigun. èmi ò kí bẹ̀rù níbi kí inú omi ó jẹ́ tèrè fújì o. tọdú mọ́ wọn ò kí bẹ̀rù níbi kí inú omi ó jẹ́ tèrè fújì o. oníjú bẹ́ẹ̀ lọ wọn ò kí bẹ̀rù níbi kí inú omi ó jẹ́ tèrè fújì o. Àjíbọ́lá kẹ́mà jẹ́ ọ̀gá gáàsù. Mr. Mayor Kúnlé Pasuma yóò táwí. àdúgbò fọlọ́ọ̀bá pàtúlé Kúnlé Àbákà Àlàbí olórin àwọn làwọn ṣe ọdún ẹ̀kọ́kọ́ ìjìbọ́lá 1 year anniversary. abẹ́lẹ̀ wọn bá nígbà ẹ̀ bá sọ pé tí wọ́n bá gbọ́dún márùn-ún òjì wá ẹ fún alálàáfíà káàtó lè wá.
1 year anniversary. Ìyẹn nígbà ẹ̀ bá sojú wá. Ní ọdún 21, Àjíbọ́lá Bákàrà bí ojú wa bẹ̀rẹ̀ pé tó bá bá bọ́dún márùn-ún kọ́lá ó fún wa lálàáfíà ká àtúnlẹ̀ wá bí ojú bọ́lá o. Bàbá gbà àṣìwà lẹ́nu. Àdúgbò ìkúnlẹ̀ Bákàrà bí ojú wa. Bẹ́ẹ̀ ò bá gbà kílá àfẹ́ṣe o. Tọ́ba Teslim kábíyèsí ọ̀yọ́ aládà Àjíbọ́lá wà sọ́ à bí o bá sí lálàáfíà ara lè ní ojú bọ́ tálà àwọn àwọn ẹsẹ̀ ọmọ ẹ̀ tá a fi lè wá bí torí pọ̀ bá wọ́n bẹ̀ lálàáfíà ní pàṣẹ olójẹ́ kàlẹ́ wà. Alhamdulillahi ala bi o ma shalom. Adúpẹ́ fún Ọlọ́run ala bi o pẹ́ fún alai. Ẹ fún kábíyèsí lálàáfíà ara Àjíbọ́lá. Láti 1 year ní anniversary 2025. 5th anniversary on throne lábẹ́ ẹ̀dàkùn. Ọdún márùn-ún lórí àpẹẹrẹ bàbá yìí. Ọdún karùn-ún lórí àpẹẹrẹ bàbá yìí. Ẹ máa dúpẹ́ mọ́ra wọn làbíà. Ká tún béèrè lẹ́ni Àjíbọ́lá tó láti dúpẹ́ pé tó bá máa tún ní 10 year anniversary on throne. Ìbá sí ọ̀rọ̀ ẹ̀sẹ̀ yọ lọ́wọ́ bára Bákàrà bẹ́ẹ̀ jẹ́ ká tún lè wọ́n. Àwa náà ní ìbàṣọ báká. Wọ́n nífẹ̀ẹ́ lómi ṣé wá. Ẹ̀yin la máa bára Bákàrà bí ó lọ́dún yẹn. Lọ́dún yẹn, ẹ̀yin la máa bá. Àwa la máa wá o. A máa bá yín lálàáfíà. Àwa náà máa lálàáfíà. A máa bá yín nínú ìdùnnú. Àwọn tá a fẹ́ wá inú Ọ̀yọ́ lámà wà. Ìbá sí ẹsẹ̀ ìbú àwọn 10 years anniversary láàbí Òkúnlé lójú ẹ̀mí wa. Ó ti ṣe bẹ́ẹ̀ bá a sí. Lọ́la sáàtì ìbá. Lọ́la láhùrà bàbá kan. Lọ́la Jíọ́bà Elédùmarè o. Ó ti rí bẹ́ẹ̀ yàrá bí Òkúnlé kúnlé. Àmì àmì ni ẹ ṣe. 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 Àwọn ṣàdúrà ní sẹ́yìn o. Àmì àmì ni ẹ ṣe. Ṣéwù ní ṣàdúrà Àjíbọ́lá. Àmì àmì ni ẹ ṣe. Ìbẹ̀rẹ̀ sí àgẹ̀rẹ̀ jẹ́ ká sọ. Àmì àmì ni ẹ ṣe. Ìjọba lọ́sọ̀dọ̀ àjíwá. Àmì àmì lẹ́jọ́. Ògo tí ń jọ̀nà ògo pàṣẹ. Àmì àmì lẹ́jọ́. Ògo lọ́sọ̀dọ̀ àjíbọ̀ àwọn. Àmì àmì lẹ́jọ́. Ògo tí ń jọ̀nà ògo pàṣẹ. Àmì àmì lẹ́jọ́. Wọ́n ṣàdúrà nígbà. Àmì àmì lẹ́jọ́. Ṣàdúrà ní píkà. Àmì àmì lẹ́jọ́. Ó ṣe inú mọ́ṣáláṣí. Àmì àmì lẹ́jọ́. Ó dà bó ṣe ṣọ́ọ̀ṣì. Àmì àmì lẹ́jọ́. Ẹlẹ́sìn àbáláyé làbágà yìí wọ́n ṣàṣẹ. Àmì àmì lẹ́jọ́. Aṣọ tẹnumọ́rí làbágà bá sínú. Àmì àmì lẹ́jọ́. Ṣé yé sani fásitì ìgbàlá mi? Àmì àmì lẹ́jọ́.
kábíyèsí tẹ́sílímì. Inú lábẹ́rẹ́ aláàfíà làwọn máa bá yìí. Nínú ìdùnnú bá sí ọ̀rẹ́sẹ̀ làwọn máa bá yìí. Ẹ̀kọ́ oníṣẹ́ bá lábàáká pẹ̀lú àwọn olóòrùn. Àbúrò oníṣẹ́lẹ̀ sí prince and princess láfíà. Gbogbo lórí ìwé sẹ́bọ̀ ìwọ̀n a máa dọ́là wọ̀. Gbogbo aráàlú alábíyèsè wọ́n máa rí ṣe wò. Alábí akẹ́wà ìjẹ́wà. Wọ́n sí ọ̀gá mi. Iye ẹ̀sìn ẹ̀mí ìbáṣe. Orúkọ tó strong. Ìbáṣe ní gẹ́gẹ́ tó lè bá ti yá. Alábí ní gẹ́gẹ́ ara yín lára yá o. Olúwa ń jọba nínú ayé mi. Olè làbẹ́gà yẹ làbí ojú wọn bá sọ à. Kábíyèsí díjẹ́ tẹ́sí límì bí bàbá mi dáadáa. His Royal Majesty. Hallelujah. Kábíyèsí tẹ́sílímì wà á já pẹ́ kẹ́ẹ̀pẹ́ olórí agbèrè bàbá yìí. Ààrẹ oríṣi ní kúrò jìbọn láíláí. Àìsàn èdè wọlé tọba èdè wọlé ti gbogbo lórí. Ẹni fọwọ́gbọ́ wọn sí Àlàbí ojú bọ́lá. Ẹni fojú sunkún ọmọ Àlàbí Amínà. Gbogbo lóye láàfin Àlàbí wa máa ṣe dáadáa. Gbogbo lu ó. Kábíyèsí ẹ̀kí náà sí ìhùn tẹ́sílímì. Ilẹ̀ náà sínú mi, àyìnládé mi á. Ọlọ́dọ̀ gbogbo tẹ̀lé. Ọlá ẹ̀rí mi tẹ́sílímì mi. Tí ìjọba sírù lè tẹ́sílímì o. Kábíyèsí náà sírù á. Àyìnládé o. Àyìnládé o. Ọlá ẹ̀rí tẹ́sílímì náà sírù. Kábíyèsí ọlọ́dọ̀ gbogbo tara. Àyìnládé o. Àyìnládé o. Omi ló dákẹ́ rọ̀rọ̀ bí ẹni ò lè gbé ní lọ. Omi wá rọ̀rọ̀ bí ẹni ò lè báyọ̀. Àjàlá púpọ̀ ìdíyẹ òye gbogbo ẹ̀kọ́. Ẹ̀dákẹ́jà tó fojú di crocodile nínú mi ẹ̀ sọ fún ọ. Lẹ́yìn àsìkí àwọn ọ̀dájọ́ ṣáká. Òpùrọ̀ pínlá oníwà yóò ìbàdó. Àyìnlá òpùrọ̀ ló pínlá. Oníwà yóò ìbàdó. Sínú ògo dálábò sí àdá o. Sínú ògo dálábò sí màdá o.
Majesty. Àyìnlá Adé tó jẹ́ náà sọ̀rọ̀. Láàrin Dẹ́sílì mi. Ìgbàgbọ́ àwọn kan ní pé ẹsẹ̀ ìṣèjọba nígbà tó ń pé kíkí ẹ. Ìrònú àwọn kan ní pé ẹsẹ̀ ìṣèjọba ní ìgbà tó ń pé kíkí yìí o. Ọjọ́ owó ẹ̀ máa sọ bẹ́ẹ̀ mọ́ o. Ìdọ́ǹtè ọdún karùn-ún lórí àwọn ìfagòrè mi ká. Káyé fojú àná òun á wá. Bàbá káyé fojú àná òun á wá. Fojú ọ̀nà ọmọ o. Ayé fojú ọ̀nà ọmọ o. Ọdún márùn-ún òkèèrè láàbá náà pàṣẹ. Ayé fojú ọ̀nà ọmọ o. Ọdún márùn-ún òkèèrè láàbá náà lórí àpẹẹrẹ. Ayé fojú ọ̀nà ọmọ o. 5 years òkèèrè lórí àlè fàyè. Ayé fojú ọ̀nà ọmọ o. Ìgbàgbọ́ àwọn kan ní pé ẹsẹ̀ ìjọba ní ìgbà tó ń gbé kíkí wọn. Ìrònú àwọn ọmọ ní pé ẹsẹ̀ ìjọba ní ìgbà tó ń gbé kíkí wọn ni o. Ọjọ́ ọkọ̀ máa sọ bẹ́ẹ̀ mọ́ o. Ìdọ́ǹtè 5 years lórí àgbéfà kiri mi ká. Kàn yé fojú àná òun ọmọ rárá. Kàn yé fojú àná òun ọmọ. Kàn yé fojú àná òun ọmọ. Kàn yé fojú àná òun ọmọ. Fojú àná òun. Àdúgbò bọ́lá wọn bá. Àsìkò tí àìbá gara bí èjì wá. Ìlú tún dùn sí ni wọn. 5 years ago, sáà wá síbí. Àmọ́ bíbí ṣe rí. Káà tó débi lọ́dún yẹn. Àmọ́ bíbí ṣe rí o. Àmọ́ tójú wá rí lọ́dún yẹn ó sọ̀rọ̀ ẹ̀ ká tó débi. Àwọn lọ́dún yìí gbogbo nǹkan ti yàtọ̀. Ẹsẹ̀ yìí dà, àsìkò yìí dà ọ́. His Royal Majesty ọba àná sírù jíjẹ tẹ̀sílẹ̀ èmi àìlá. Ọlá èmi ni mo rò wọ́n ṣe. Ọlọ́dún gbogbo tọ̀dọ̀ o. Ìsọmọ́nà lábá ẹ̀dá tó jọjọ. Lásìkò tí eégún dún bí èkún ni, ẹyẹ dún bí ẹyẹ ni ọ́. Ẹja ń ṣe fàájì ìsàlẹ̀ odò. Àwọn èèyàn fọ́n bí ọmọ ènìyàn. Àbòyún ilé wọn bí wẹ́rẹ́. Agọ́tọ̀ alábòsùn. Ìlú tó tuntun sí ni. Gbogbo ọ̀dọ́ ìlú ẹsẹ̀ ọmọ ẹ̀ náà lọ́wọ́ mú. Àsìkò tí Dàkúnlé àbágalà bí àbáyé tó bẹ́. Ọba àná sí ìrò ẹ̀ka ìlà. Ẹ má bínú pé gbogbo ilé orúkọ bàbá. Orúkọ náà fi gbọ́ Ọládé. Tẹ̀sí mi ní kí iná sí ìrò omi àìlá. Ọmọ ègbò fà àyà kéré. Ọmọ àgùntàn ọ̀pọ̀ ọlọ́jọ́. Ọmọ rẹ̀ bí ọ̀ṣọ́. Àyà rẹ̀ bí ọ̀ṣọ́ ògbà àgùntàn. Ọmọ ṣe pé ìyá. Àyà rẹ̀ bí. Èèyàn tí ó ṣe bí aláàrù lọ́dún. Ẹ kò lè ṣe bí àdébọ̀ lọ́jà ọba. Àyìnláwó, àyìnláwó. Àyìnláwó, àyìnláwó, àgbèsí tẹ̀sí lómi. Àyìnláwó, àyìnlá ṣe níyó. Bàmí náà sí o. Alágbègbè lékúlékún, abẹ́rẹ́ àrògbé lékúlékún. Àyìnláwó ṣe kálé. Àyìnláwó, ẹ̀bá kí ni a sì wò ó. Àyìnláwó, aláǹsẹ̀ aláwàlá yìí.
pẹ́ ò léwu rá mọ́.
tí o fún mi ní dúró. Èmi náà nípa ọ̀rẹ́ láíláí. Èmi náà nípa ọ̀rẹ́ láíláí. Ọlọ́dún kẹ̀kẹ́ bí èso ní láṣẹ. Ọba ìláṣẹ ìyá ìṣe ọdún ọba. Ilé kìíní wọ́n ẹlẹ́ẹ̀kẹta. Bùkà ẹ̀yọ̀ṣọ́. Kábíyèsí ọ̀pẹ ìláṣẹ. Bàbá nìyẹn. Òun náà ilé ìbọn tọwọ́ bọ́ọ̀gì bọ́lá bàṣọ àti ìbáṣẹ́ṣe. Alábí ẹ̀ẹ́sẹ̀ ní ẹ̀kọ́ dànù. Kábíyèsí oníláṣẹ. Àjíbọ́lá sọ. Ọlọ́run àwọn ilé ìgbọ́jì bọ́lá bàṣọ ọdún mi jẹ́. Alábí ẹ̀ẹ́sẹ̀ ní oṣù oníláṣẹ òun bá wá. Ẹ̀kọ́ kálọ̀ kábíyèsí. Ọba ìláṣẹ ẹ̀kọ́ kálọ̀ bẹ́ẹ̀. Mo kẹ́yìn náà wá sí òpin ṣe. Ẹ̀kọ́ àdúró tì í ọlọ́dọ̀ òpin ṣe. Oníláṣẹ náà èkì ni wọ́n. Oníláṣẹ náà èkì ni wọ́n. Oníláṣẹ náà wọ́n ní kí n bẹ́ẹ̀ ṣe ọlọ́lá gbogbo ti lára alánímú ti ògùn kalẹ̀ ìmúṣọ wa ó kẹ́yìn náà làbí òkun ní bá tó. Iṣẹ́ yìí ò ní ní ṣe ó ìbá síláàtò lágbára sáàtì ọ̀gá mi. Sọmọ bí ó lè wà ó yára tètè wá gbọ́. Sọmọ bí á ti wà ó yára tètè wá gbọ́. Àní ò sọmọ bí ó lè wà ó yára tètè wá gbọ́. Sọmọ bí á ti wà ó yára tètè wá gbọ́. Oúnjẹ tí ó tó ẹ jẹ má lọ pèrò sí. Oúnjẹ tí ó tó ẹ jẹ má lọ pèrò sí o. Torí tó bá jẹun tán wọ́n máa pọ̀ ní 12. Àní tó bá jẹun tán wọ́n máa pọ̀ ní 12. Àjẹun ẹni sẹ́ni wọn ṣọ́ra fèèyàn. Wọ́n tún lé ní kí ló ṣe téèyàn kan ò ṣe rí. Wọ́n tún lè ní kí ló ṣe téèyàn kan ò ṣe rí. Tóra jẹun ẹni sẹ́ni wọn ṣọ́ra fèèyàn. Ṣé mo béèrè òkú? Ṣé mo béèrè òkú? Ṣé mo sọ̀rọ̀ òkú sá? Ṣé mo béèrè òkú? Bàbá mo kẹ́yìn náà dáadáa.
lórúkọ mi ni olórúkọ mi ni bàbá èmi abọ́bà jórúkọ ìlú àṣẹ ẹ̀rọ mi kì í jẹ́ èjì bọ́lá o. Ajíbọ́lá mi jẹ́ sá. Ajíbọ́lá mi jẹ́ sá. Kábíyèsí mi jẹ́ ìfẹsọ̀. Ìsìnwó máa jẹ́ sí Jíbọ́lá. Bàbá tó Jíbọ́lá, ẹ̀ka rẹ̀ jẹ́ ìfà. Ẹ má bínú pé wọ́n pé ìlú ọkọ̀ ara. Orúkọ náà mi gbọ́ wá lábẹ́ ẹlẹ́jẹ̀ ẹ̀sẹ̀ wọn ṣó. Báà mi jẹ́ ìfọ̀ Jíbọ́lá ọmọ ṣó. Ẹni tó fojú dọ̀bà àwọn owó àwọn máa sọ. Olórí ìlú mi wí Òjíbọ́lá lábí bá sọ àṣẹ ẹ̀kọ́. Ajíbọ́lá mi jẹ́ ìṣẹ̀wọ̀n ìṣó. Èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀ nìkan lẹ́nu. Mo ti rò pàtí pé sáà ti lè. Èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀ nìkan lẹ́nu náà ní ojú mo kò rí pé sáà ti lè ṣe pẹ́. Adéṣẹ́gun Akáyìn náà wà sí òwò àbá. Ẹ̀kọ́ àdúrótì kábíyèsí Násírù Àyìnlá Adé tó jẹ́ tẹ̀sílírì Ọláyẹmí ọlọ́dọ̀ gbogbo tọ̀nà tó ń ṣe 5 years anniversary on road ìyẹ́lẹ̀ ní 30th of August year 2025. Ọgbọ̀n ọjọ́ oṣù kẹjọ year 2025 ìdílé last Saturday of the month of August. Kò ní jẹ́ last day gbogbo wa, kò ní jẹ́ last Saturday gbogbo wa, kò ní jẹ́ last month gbogbo wa pàṣẹ. Ọdún yìí ní jẹ́ last year fún everybody gbogbo wa.
ní ẹ̀ṣẹ̀ ìbáṣọ. aláwọ̀ gbogbo tọwọ́. ọwọ́ Adéṣẹ́gun Rúfáì. Adéṣẹ́gun Rúfáì ṣe. ọdún yìí tó ti ń lọ kó oṣù yìí tó parí o kára ìmọ̀ pípọ̀ ní bàbá kí gbogbo ọmọ wọn kò wọ́n ọdún yìí tó ti ń lọ kó oṣù yìí tó parí o kọ́lọ́hún bá ṣàánú mi. Ọba tó dá sí ìkírọ̀ Ṣọ̀ládé. Ṣọ̀ládé ò lẹ́wọ̀ sókè o. Ìlẹ̀sẹ̀ dé o Ṣọlá. Ṣọ̀ládé ò sì dé o ṣó. Five or six, only got to read. Well, keep back your knee, got to read. Don't you tell about your own bad, no zero. That's living. All I mean, all of the people to do it. Tell about your one. And it tells you, my relax, my woman, so backy, backy. And last one, you. Itu ni wọ́n bẹ̀rẹ̀ kọjá. Ní gbogbo mẹ́sàn-án rárá. Ọmọdé lè fi jẹ, àgbàlẹ̀ máa fi lò ó. Ọlọ́sùnkọ̀ mi tú, ní gbogbo ti gbogbo. Èso ọmọ náà, nọ́mbà wọ́n sì ní sí gbogbo ti gbogbo. Ọgọ́rin ọlọ́sùnkọ̀ mi mọ̀ kí ẹ̀ ọ̀gá. Orí nǹkan torí onígbọ́gbọ́ mi ò ṣe oṣù kan mi o. Àmọ́ orú ìtú tẹ́lẹ̀ pápá fún.
ìtú tẹ́lẹ̀ pàpàṣọ. Àwọn tí ó bá já sí àwọn náà lè mọrú túndé máa pa. Àwọn báyìí àjá sí àwọn orú ìtú tẹ́lẹ̀ pàpàbà. Ilé lásìkò mi wọ́n ṣe o. Olórí pẹ́ lókè òkun, olórí pẹ́ ní Nàìjíríà. Kò síbi tó lórí òsì. Ṣé kì í sọ pé tú bàbá àtàní? Àbí èwo ni kí gbé bàbá? Àmọ̀rú ìtú tẹ́lẹ̀ wá bàbá o. Ọlá sórúkọ mi ò ní kókó pẹ́ láyé. Kó pẹ́ láyé ládùúrà mi bàtọ́ ọlọ́gbà mi. Sùkọ́ mi ò dé. Lásìkò mi ò wá. Lásìkò mi ò wá. Ìtú òní kókó ha. Gbára mọ́lẹ̀ kọ̀rọ̀ wọ́n sí. Òní kókó. Lásìkò mi ò dé. Sùkọ́ mi ò wá. Ìtú sùkọ́ mi ò wá. Sùkọ́ mi ò wá. Gbára mọ́lẹ̀ kọ̀rọ̀ wọ́n sí. Sùkọ́ mi ò wá. Dosunmu
kan. Kábíyèsí wúwú táwọn yìí ìsúnmọ́ ẹ̀kúkú kálẹ̀ ọba mi mọ́ fútáwọ̀. Òkúta ọlọ́run mẹ́ta ìlà ẹ̀ o. Kájọ pẹ́ lórí kí wọ́n tó ń pẹ́ lẹ́sẹ̀. Irú kẹ̀yà ń pẹ́ lọ́kùn tó kiri jí wọ́n lá kàṣọ pẹ́ lẹ́nu bọ́ọ̀lì kẹsẹ̀ kẹ̀ṣọ́ ọba oúnjẹ kò pẹ́. Ẹ̀fúta mi ló sọ mú pẹ́ o. Ṣé mo fútáwọ̀? Mo fútáwọ̀ mi ò kárẹ̀ èrò òsùnmọ́. Olùṣègùn Samuel Samuel ìwé Olùṣègùn oṣù Olùṣègùn Àjàṣẹ́gun kálẹ̀ lẹ́kọ̀ọ́. Ìgbọ́mọ̀ ní ṣíẹ́ alájẹ kó sílé wọ́tà alájẹ kó sílé global resources alájẹ kó sílé hotel ìyẹn níyànà yẹn sí àti nílòpò adúdí ṣòbí kì í wọ́n máa sọ wá aláwọ̀ tó bá náwó fún wa iwájú ní sẹ́ẹ̀ áńgẹ́lì kan làwọn ànábì kan làwọn èèyàn ní máa bá wa jẹ́ wàásù tinútinú àlábí Pasuma kó má lọ sókè kó sílé kò kálẹ̀ ọkọ̀ dúpẹ́ owó ọkọ̀ títí ọkọ̀ ti ìbùkún ọkọ̀ tàlíà bọ́lá ní London ọmọṣọ́ Àyìndé káàrọ̀ lẹ́wọ̀ dámiláre ṣe dámiláre kó kálẹ̀ àlàyé lọ́dọ́ náà ṣẹ̀mí lọ́wọ́ ó ní sàárẹ̀ àìsàn ní ṣíẹ́ wo ó ṣọwọ́ lókun bẹ́ẹ̀ nígbà tó yẹra wọn ní símọ́ bàbá ẹ̀ jẹ́ kó máa ṣe é ṣe wọn ọlọ́wọ́n ọba ò ní fún wọn ṣe yẹra wọn ò ní rí ẹ mú ò ní yá àìsàn ò ní ta pírọ́pátì yẹn jẹ́ wọn àlábí Pasuma ò ní fi ṣẹjọ́ ò ní sìnkú ọmọ láyà bákàlà bí ogun ló ṣe wáyé dé olówó dáhùn láàrin Àyìndé o. Ìyànà yẹn sí Lagos State ìgbọ̀jà tóore alájà kó sílẹ̀ ọ̀tíṣẹ́ tù ìyẹn ní lóko. Dáa bá lọ sọ́nà ìfọ̀n ìyẹn ní kọjá sọ̀n pé àṣọ òjì rẹ̀ olówó dáwé náà lè ọmọ náà yìí dé báwọn kan lè di dúpẹ́ báwọn kan lè di títí olówó kan ti mú kú. Ọmọ Tàlíà ní London bọ́lábọ́lá. Olúwa dáhùn náà yóò káyọ̀ yóò lẹ́wọ̀n ṣe. Ó ti sọ pé mo máa kí yẹ gan. Ó sílẹ̀ ó ti sọ pé mo máa kí yẹ gan. Ó sílẹ̀. A ní mo máa kí yẹ gan. Ó sílẹ̀. Ó ní mo máa kí yẹ gan. Ó sílẹ̀. Aláàánú mi ni láìpẹ́ àdìmọ́ àgbẹ̀ ẹ̀gbọ́n o. Àdìmọ́ àgbẹ̀ ẹ̀gbọ́n o. Ẹ máa ń dájú kíkí gẹ́gẹ́. Kábíyèsí kíkí ẹ wo bó ṣe fresh. Ẹ wo bó bá ṣe fresh. Kíkí ẹ wo bó
nìyẹn bàbá tó fẹ́ràn pàṣẹ kan okun àwọn òní ó ṣe ọlọ́tọ̀ òní okun àwọn òṣè ó yá kí sọ pé àyànmọ́ tí wọ́n lórí lókè ló ti wá rẹ̀. oníkàyé máa wò jẹjẹ wa ẹyin lè bàtà sílẹ̀ tà ló gbọ́dọ̀ gbọ́dọ̀. ọlọ́wọ́ lè sọ fún wọn wọ́n gbé ní ìlú ẹ̀yà bedroom. àyànmọ́ tí wọ́n lórí lókè ló ti wá sọ. oníkàyé máa wò jẹjẹ wa ẹyin lè bàtà sílẹ̀ tà ló gbọ́dọ̀ gbọ́dọ̀. wọ́n bí nìyí ó rẹ̀ eléré ó yàtọ̀ sáwọ́. Who say no government? Ta ló sọ pé kò sí ìjọba ń bẹ ọba ń bẹ. Ilé transformer àkókò NNPC pátápátá oil and gas wọ́n ṣe. Bàbá ìgboro lọ́wọ́ náà yà ẹ̀dẹ̀ ọlọ́run ká ló jẹ́ ráìtì pẹ̀lú ṣíkì. ẹyin lọ́wọ́ lọ́wọ́ lórí ìdòdò Ó yá kìkìkìkì dábàrà ìdọ́dọ̀ jẹ́ ní ẹ̀mọ́jú tàbí ṣùgbọ́n sí ọ̀la gáàsì ló ń ṣe inú ilé epo máa lò ní ṣiṣẹ́. ó ta táyà. Owó ẹ̀kọ́ ni ọlá ọkọ̀ ni ọlá ọ̀gá rẹ̀ ò lè gbé gbégbé. Ẹ máa pọ̀ bá wá ẹ máa pe bàbá tẹ̀sílẹ̀ mi wá. Bàbá àyìnlá náà sọ̀rọ̀ ọba sọ̀rọ̀ pé jọ́yà. Kìkìkìkì bàbá mi bíbí ìkàlẹ̀ ìmọ̀ṣọ́. Oyè bàmí ọlọ́tọ̀ ìjọ́nìjọba oníláṣẹ wọ́n ní jọ́yà. Alábí ẹ̀rẹ̀ṣẹ̀ òun àgbà ẹ̀kọ́kọ́lọ́. Àti múlá àwọn lè yá. Àbùkù sáyidé kó rálẹ̀ o. Alájẹ sáyibọ́k. Ilé bàbá olóyè akílẹ̀ ni wọ́n pè gbogbo tó ṣe rí. Èèyàn ti kúrò àdàbàgbé báyìí tọ́jú ìdí láyà kábíyèsí nìyẹn wájú ilé abáàtà. Ọ̀gbọ́n bí Bọ́lá l'Amẹ́ríkà mọ́ṣọ́ ọ̀pá mọ́nìyàn tó ṣẹṣẹ ọmọ lábísí ni wọ́n pè gbogbo ti kọ̀ lójú. Ìyọ̀mí làwọn ẹ̀ka àjọ làwọn ọ̀mọṣọ́. Àbọ̀gùn sáré èdè wọ̀n ṣó. Pápá àsùnmà ò. Kábíyèsí Abíọ́dún ìbùkún. Ṣakiru Ìjàdùadé Ìjàdùadé Ṣakiru kábíyèsí mi Ìjàdùadé. Ìjàdùadé Ṣakiru ọmọ ṣe ẹ̀yin náà ti kókó ọba Abíọ́dún ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo ẹ̀dọ́ tó kábíyèsí Àdìó. Bẹ́ẹ̀ni Àdìó alágbè, alágbè sani ọ̀rẹ́ Àdìó, Àdìó ni wọ́n gbé alágbè. Orí kì í fọ́ọ̀mù, ẹ̀dọ̀ kí wọ́n ń dùn mí o. Alágbè orí kì í fọ́ọ̀mù, ẹ̀dọ̀ kí wọ́n ń
bí akíwọ́kọ́. Ajọ́jọ́ orúkọ náà ni ó máa ń ṣe ọ̀tọ́rìtì mi Alábí. Ajọ́jọ́ orúkọ náà ni ọ̀tọ́rìtì mi Alábí. Alábí náà rẹ̀ ọ̀tọ́rìtì yẹn dà. Ṣéjà fò ti dé. Ọlọ́mọ kábíyèsí kábíyèsí aládùn gbogbo dàdó. Kábíyèsí aládùn gbogbo abúlé ẹ̀dùn pátápátá. Kábíyèsí Sùláìmọ́nà. Ọ̀tọ́rìtì ìlọ́nà Alábí nìyẹn akérèkùn náà ọ̀rọ̀ ṣo. Oṣù ọ̀tọ́rìtì ní Alábí. Owó ọkọ̀ máa ń fi ẹ̀yàn ti Chicago pẹ́sì. Èèyàn pẹ́sì Chicago oṣù. Ẹ bá níjà fún ọ̀tọ́rìtì yẹn dà. Kábíyèsí o, Sùláìmọ́nà mi, ayébọ̀júbà mo kí ẹ. Onígbà kò rí kú káyọ̀ o. Àwọn tí wọ́n wá nígbà jẹ́ òré ilé ọ̀tọ́rìtì ní Alábí. Akérèkùn náà rè ọ̀pọ̀ mọ́hùn yọ̀ṣọ́. Àníkò kì í ṣẹ̀ṣẹ̀ náà. Alẹ́ lọ́wọ́. Ọlọ́dọ̀ gbogbo tọ̀dọ̀ máa wọlé. Báàmì náà sí ọ̀rọ̀ máa wọlé ẹ̀mọ́ ṣe. Èmi làlá bí ó. Èmi làlá bí ó kú. Wákìlù kú kálẹ̀ ìmọ̀ṣọ́ àwọn tí tẹ́sà wákìlù. Ẹ̀rọ àkísà ìbọn. Bálẹ̀ kú kálẹ̀ ṣàìfọ́n. Ọjọ́ ṣàìfọ́n ní ìgbésà yìí. Ẹjọ́ tí ó dárí kó dáadáa. Ọ̀tọ́rìtì ìgbèrè. Aláyé wọ́n tẹ́wọ́ alálẹ́ ẹnu ẹbí o. Jàfó ẹ má dáwọ́ alálẹ́ ẹnu ẹbí o. Chicago ṣe ìwà àsọ̀rọ̀ ìjìwà. Ilẹ̀ Chicago ò bá ṣeun, ọba ti fẹ́ jó. Ọ̀gáwé Chicago, Chicago ò bá ṣeun. Ṣàìbọ̀dé gbèsà, I sight him. Ṣe ìgbésà àwọn Chicago. Ṣe ìgbésà ní àwọn Chicago ọ̀hún ṣe. Ó yà sọ pé ọ̀làjà fún kì í ṣe bí sí. Kì í ṣe bí sí ooo, kì í ṣe bí sí dáadé kì í ní sẹ́ẹ̀. Wájú ní yàrá làjà fún. Ó máa bọ́ ọ́lẹ́ máa rí dàgbàdàgbà ní. Máa darúgbó ìjọba oníkòó. Ọdún àìsà ọ̀pọ̀ àbíkẹ́. Ọmọ akẹ́kọ̀ọ́ ayẹyẹ kọ́lọ̀ bá mi ṣàkóbá ọ̀tọ́rìtì. Kìkìkìkì
gbogbo ìdí sẹ́ẹ̀. Shut
authority bóyá sọ pé ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Kábíyèsí bẹ́ẹ̀ ẹ̀kọ́ ti pẹ́ kábíyèsí ẹ̀yin lè máa kó máa wá wọ̀ ọba kó wá wọ̀ ẹ̀tọ́. Ọba tó pẹ́ iláṣẹ ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ o ọlọ́tọ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ ọbẹ̀ sọ́lọ́jọ́ ọlọ́tọ̀ kò ní bínú. Ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ o ọbẹ̀ sọ́lọ́jọ́ oníláṣẹ kò ní bínú. Ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ o ọbẹ̀ sọ́lọ́jọ́ gbẹ̀gà kò ní bínú. Ọ̀rọ̀ yìí ni wọ́n fẹ́ o. Ilé ọlọ́tọ̀ ikú làbẹ́ bò wọ́n yó. Ọmọ yẹ àgọ́bọ̀ ògbẹ́ká.